الله سيدنا محمد الفاطمة وقلت الخاتمة سواك ناصر لك بالحق والعدل صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم مكيك عليه بابا عفيمة مولانا الشيخ محمد صالح الصمداني دم الله حياته وفي حضرة المحمدية ان كري كاكري اي مبكي لاراتي مكي مولانا الشيخ عبد اللطيف دم الله حياته موافقي كالي بابا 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 اللهم صل على قول الله ما شهد الوجود yes. بابا شيخ مصباح الدين حضرة الميماسة دم الله حياته اباتي اوفيوني توفي سيني لسو اماريري لين ياي اللهم ولا اما سيد الوجود اللهم توتين باي سي لاتانا لين باتي ماما بوسي يبو توت اللهم اللهم داكم مقبضة لين آمين اتي بوكبا اما ماما لاباكبو آمين ولا سيد الوجود صلى الله عليه وسلم إذا جمعنا توفمي موتي لو كباي إذا جمعنا توكو won ka fe ka tun fi daruko olohun ka tun fi kun fi da o ti won se ki o le ba ma je alekun ike ige fun mama ni olohun wa la pe inti ya na feran ju na ni daruko olohun fi hayataha olohun ba ni fi salekun yonu fun wa amen allahumma lana muhammadur rasulullah sallallahu alaihi wasallam la hawla wala quwwata illa billah illa billah alal azim idaru ko olon ti ajo fe da yin lara nti awa se na ni ti iwo na ba ti ba mi wi eyi ti asimo pe ta ba ti wi yo ma je alekun la da sinu mizanu mama iwo na ntun ibi ti wo na lo ba se kalenu ni olon won la gogo won ta ba wi ni idaru ko olon na olon ba ni fi salekun yonu fun mama wa amen araja fauzia اللهم شيخ الحاج ابراهيم يا سيد الله على شيخ احمد التجاني يا الله اني على بابا شيخ احمد عبد الله الليلوري يا الله اني ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم اذكر لا دال مقامي ببارز الى الاجل وراوضا الوجود إلهي سير رباني هو الله إلا الله لا إله إلا الله حتى أزمي بباني أغوف أصبي به وكفاني أصبي وبيتها حسبي بشيتي جاني هو الله لا اله الا الله لا اله الا الله افا واغبا شيخ ابراهيم يا سيدي الله تعالى عنه سو لو مو كغي بي غبو تي تو بي ارو لاي كو غبو ما ني علاكاسو بي irawo awon ise awon ife awon san nabi bo ti kare aye bi iruju ba nbe pe ta lawon akaso ta won fi duro to si je pe akaso yin na ni duro awon mama wa ni so fi ni asibi bi barirahu fi hasimi bi ki wa kafani asibi bi wa bita asibi bi sayiti jani o ala ila illa allah kilo re ta le paru oruko olohun ila
wọ́n ló mọ́ ọmọ ló gbọ̀ngbọ̀ kò gbọ́dọ̀ burú fún mùsùlùmí kọ́mọ́lẹ̀ wí gbólóhùn tí mo wí kó tẹ̀ má mọ̀ nǹkan kan wí inú ẹ̀sìn ní gbólóhùn tí mo wí kò gbọ́dọ̀ burú kí mùsùlùmí ọmọlẹ̀ wí. ṣé o ní kọ́lbí láhùn amára mi ṣé o ní wà tọ́ làbí kún láàánì rábì fọ́dárí kí n bẹ́ ìdá súrọ́tà dúnàtà wà ní wàhálà. ṣé o ní látúṣmítà náà àgàdì wà látàwọ́sùn ìjìnà ní rábì fọ́dárí kí n bẹ́ ìdá súrọ́tà dúnàtà wà ní wàhálà. má lọ máàkì. làfọ́ àgbà finita amọ́lì abalẹ̀ òbí àfọ́ àgbà nílì máa ń láàmú kábílẹ̀ òbí máa yóò sí kábílẹ̀ góríbì ní àlè ṣe ti dání. gbogbo ẹni ọba wí àti bọ́tà tiẹ̀ ní oṣù hàn. sani sọ ajá alákàsá òkú níbi tá a dé adira ẹ̀nàró ọlọ́run ọlá adira ti ṣe òfin wíńjọ náà pé ìsájà lọ́kànṣá kú fàábà náà lọ́kànlá níkù wọ́n mi ń ta tí wọ́n mi ń fa òkè sí wá ṣe ìhùn tí já ní. má lọ báyìí bẹ́ẹ̀ bá gbé síkìrì àti bọ̀tàrí ó sùn ni. wọ́n látún tìbúkà búlí dánú wọ́n kí yánú wọ́n kàn tánú wọ́n kú ní yàrá bímọ nánú fọwọ́sí níbi tí já ní wàhálà. òwì sókè Abdulkadir ará Zaria lọ́jọ́ kóun náà ronú pé àṣeyàn oníṣẹ́fẹ́ àwọn tí ọlọ́run fàyè rẹ̀ yé tí wọ́n fi ń mayé káyé tiẹ̀ náà mọ́ nítumọ̀ tí ìyá wa ṣèfẹ́ wọn títí tọ́fìlà bọ́lọ́hún ló fi tọ́ka sí sheikh ibrahim pẹ̀lú gègé rẹ̀ pé alúfù ilẹ̀ alkima lúfù sọfíyùláì bàrámù lọ́gàntà ìsinú mi kò lè mọ́ọ́fìlì gàùsì bàrámù. gbogbo ẹni ó gbà síkìrí àti bọ́tà tiẹ̀ náà sùn ni. onírà ṣàkúrò àlìsùnlé àmà líwàlì àkọ́wání bàrámù jùlínú jambala fáwọn galiwọl kọlbí bàrámù. yóò dà fún ibẹ̀ ṣe ń gbé síkìrí o. téèyàn bá fẹ́ dùn màmá nú yóò gbé síkìrí wọn nírọ̀ yìí sí síkìrí ìbáńdà gíngbọ́ alọ́mọdé náà tún kàwọ́lá màmá bèèdè special request sí wọn nu ìwọ́n tó fẹ́ nu màmá yọ sí ọ̀yọ́ yẹ kó gbé síkìrí dáadáa torí pé ilé àwọn ilé alikin àtọ́ka sima mulka oníbàárà amú asára síra lè ṣeré ní àlè tèrè bàrámù wa. bẹ́ẹ̀ bá ṣe gbẹ kí ni ìtọ́ lọ́lọ́run ṣe gbàdúrà rẹ̀ tó. àbádìtà záàtúbí záàtì fàábùdù záàtì bàrámù ìmáàmù àwòlíyà kọ́lá fikúnlẹ̀ wàtí bàrámù ìwàlá. orí yọ̀dá fún ibẹ̀ ṣe ń gbé síkìrí o. ló fi jẹ́ pé ìmáàmùlì àọ́líyà kò ńlá ìmáàmùlì àọ́líyà kò ńlá àzákúrò àgbàládìrá o bá a ṣe wí ní mu ìmáàmùlì àọ́líyà kò ńlá fi ánsálì wá ti bára ìmáàmù fi jábà rò ti kádàlímàlà kò ti bára ó wà láà.
olórí rẹ ni ó gbẹ́sí kiri Asek Ibrahim Al-Arifi. Adilana Arijumi Sire wa alo siri bara amu damalu dini wa duniya mulana se o bara amu o ala àwọn aláṣẹjì tó wá ní tí ọkùnrin kọ fún ṣe ibrahima ti pọ̀ jù bóòlù èèyàn ṣe ìròyìn àfàgbà báyìí ṣé ìfúnra wọn wá dá gbogbo wa padà sínú gẹ́gẹ́ pé ń zulu jẹ̀mí mazikina bihabuliya ṣé oníta kọ́kọ́ hù máa láhùn you can feel bíra bíya ṣé oníwájà òbí fàyàfí fílmù àárín ìfìlà tó ra ọ́n sọ ní wákọ́dí kẹsàn-án akitabi àdàkìsà wíyá sọ ní bí fọ́nìlìkì ilá iná sí olówó oríwádé à ń pariwo ànábì àwọn ànábì lórí ilẹ̀ tí ń júwe ànábì fáyẹ́dé ilá wúlé àlè kí n tọ́ka fi máa mú ká ọ ní bàámu àbíbùlẹ̀ akíba wà bọ́ wọn lójú lè kò lè bára àbò ọ̀hún àlá ó ṣe dìde àdárúkọ ànábì àwọn aráàlú ànábì dìde sọ́ọ̀mọ̀ pé làkàdí òtítà kún fáyà kún kọ́dí òtítà kún fáyà kọ́dí òtítà kún alimusaba kọ́dí òtítà kún fáyà kún. Bífọ́dílì láàrin gbára àjọmọ́lù bí ní wà dúnìyà múláàdà ṣe ó bára àmà òwà láà. Àlàlà ìlàìlà mo ní ọmọ ló máa kì àlàlà ìlàìlà o bọ́lá náà ṣe ọmọ ṣùkúrú o àlàlà ìlàìlà o àlàlà ìlàìlà ọ̀hàlà ìlàìlà ọ̀sùnlùmí náà lè mọ́lá wà á dáàmà lámúyẹ kún wà yẹbẹ kọ́rọ̀ sún ládà ìmọ̀ wà mú wà á sábà kò kí gbé ẹ̀ sókè ó pariwo ẹ̀ sókè pariwo ọlọ́run mi ọlọ́run jù sá ìrántí lẹ́kùn ní àṣìfìyà ọ̀hàlà ìlàìlà. Wọ́n ní bá a ṣe dúró ìyá kẹsà láti Vatican sí torí pé orúkọ ọlọ́run ni adá tí kì í sorúkọ ẹnìkan gbogbo ládá tábàárí ń bẹ̀ kọ́lọ́run bá ní fi sínú mísánù ìyá wa kọ́lọ́run wọlé ayé mọ̀ ṣe garaaji ibrahim kọ́lọ́run wọlé ṣe amọ̀tìjàn alámasọ̀lẹ́lá. Wọ́n ní ká fọwọ́ ẹ̀ bọ́jú ẹ̀. Fúnra bọ̀ wá ṣe gbogbo bá a tẹ̀lé gbẹ̀ wá sá. Wọ́n béèrè wọ́n rí pé sílé pé kí báwọn dání sí kí tó gbé máàkì sílẹ̀. Torí pé ọ̀rọ̀ tàwọn tó ọpẹ́. Àwọn rí oríire rà lọ́dọ̀ òbí kó tó lọ. Àwọn rí dùnú rà lọ́dọ̀ ìyá kó tó lọ. Ọlọ́run ò wá fi ìyá àwọn sọ pé ṣe bá àáfàá lọ́mọ rẹ̀ kí ìyá tó lọ pé kí n bá wọn dá zikiri. Kí ni zikiri náà? Òun ni zikiri tí bàbá Sheikh Ibrahim. Mo ṣe bọ́ ọmọ Sheikh Ibrahim ló pọ̀ ń bí. O ni zikiri tí Sheikh Ibrahim náà dá nígbà tí bàbá sí mọ́ṣáláṣí
ni 1974 ni se na ko ese diwani ye fi dupe baba se misbahadar almaymasa woni kin ba anda zikiri na kini zikiri na alhamdulillah illa allah allah ba bi o ma o le da o ba ja ba ti mo be zikiri o idunu o ni wa lodo re tori pe omo lo ku lo ni mo nda be alhamdulillah illa allah allah ni nori yi shanso le wa ro mo ha madu ma olana la ila ila la o ha adura se oni lillahi hamudi fuma sukiru saila maulana ibrahim lo so be afa wa gba sok ibrahim lo so be se oni ngba se ona pari se ni 1974 to kodun kan ti se won lo won na ko diwanu na wali amana maula adira la ilaha illallah muhammadu maula sauni akwalu dafuwi liwara limi kasida maulana watalimu aiminu ilayi kasida maulana utiriku mamada afutu mambaka maulana wa itaza baka rijalu azibaka maulana la ilaha illallah muhammadu maulana hakiti akulia walili ulama maulana kullali murafidu ilayhi wa allama maulana kudibu sabibi ilimi wa tasiribi maulana ikuli tuku yako ila tasiribi maulana la ilaha illallah muhammadu maulana lakinnani takhasuru wakila maulana imani takhasuru wakila maulana abduma fakhtarani khalila maulana la ilaha illallah maulana انني خليفه تجاني مولانا موهبتني سيدي علينا مولانا لا اله الا الله محمد مولانا شكني شك حبيب الله مولانا شكني شك حبيب الله النبي برايم عبد الله مولانا لا اله الا الله محمد رسول الله عليه الصلاه والسلام اللهم صل على سيدنا محمد عفاك الله